mo jí lówùrọ̀ yìí ire ló bá mi jí. Ire ló bá mi jí òwe, ire ló bá mi jí òwà. Jíjí tí mo jí lówùrọ̀ yìí ire ló bá mi jí. Ààrẹ mú ọ̀kìn mo tún pé kan lóde. Ẹ̀rí ẹ dákun nítorí ta ni mo ṣe pariwo. Mebí nítorí ìyá mi ní Olúfúnkẹ́ o. Gbogbo ohun ẹ̀ mọ́ kó jíire ló pólé o. Ààrẹ mú gbóhùn àfèrè òjò kó jíire nísàárẹ̀. Bí Olúfúnkẹ́ ẹ̀yà mi bá ti jíire mi bá bùṣebùṣe. Ẹ bá mi pé o Olúfúnkẹ́ o, ṣé ń bẹ nílé ní àbúrò dé ilé ló bá owó dé ní ẹ̀yìnkùlé ló bá owó dẹ̀dẹ̀. Yàrá ló bá wò kankan lé o. Mo pé kó wá kú láyé, bẹ́ẹ̀ ni mo pé kó wá rùn láyé mi. Mo fẹ́ rán létí pé yé òní lọ́jọ́ tàbí ọ̀sílẹ̀ ayé o. Aṣọdúnmọ́dún làwa aṣọdúnmọ́dún, aṣòròmòrò làwa aṣòròmòrò. Yé wọ́n lọ́dún òní dùn ká mọ̀rọ̀ mo bí lórí àtẹ. Oríjó pẹ́ láyé ọ̀rí bí mo bá fẹ́ kórì kí bàbá rẹ̀ orí mi á dìde. Ìṣàgámù sani ìlú bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ orí Ṣàgámù ọmọ ẹ̀wá ṣe bí ni wọ́n pèrè àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọ̀rí ìwọ la fínjú Jẹ̀bú, àfínjú Jẹ̀bú ti ń fọpọ̀ ìjápẹ̀nà. Ẹ̀kúkú mẹ́kún bẹ́ẹ̀lẹ̀ kò sára rí, ìbá ló mẹ́kún wọ́pọ̀ rẹ̀ mọ́. Ọ̀rí ìwọ lọmọ àfínjú Jẹ̀bú ti ń fọpọ̀ ìjápẹ̀nà. Tóní tó ń bá tọkùn dé kó ń wá fọkọ̀ òun jọba nílé rẹ̀ mọ́. Mẹ́bí ìwọ lọmọ orókè nàmú òrùn fọ mẹ́fún mi nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ilé ọmọ akénígbó kẹrù òbèrú ọ̀nà sóná pèlè àwọn bàbá rẹ̀. Ìwọ lọmọ bá ń ta nílé Àjàgbàlúra, ṣe bóun ní àpèlè àwọn bàbá tó bí ọlọ́mọ. Ilé àfínjú Jẹ̀bú tóní tó ń bá tọkùn dé kó ń àfọkọ̀ òun jọba nílé rẹ̀ mọ́. Ìwọ lọmọ alágẹmọ mẹ́rìndínlógún, ilé ọmọ bíi tá rẹ̀yẹ tá rògbò àròkò tán lẹ́yẹ fò lọ. Mo ní sùn nílé bẹ́ẹ̀ ni mo lọ́bẹ̀, ọ̀bẹ tí ń bẹ ní ìwọ̀n pèrè àwọn bàbá rẹ̀. Ìwọ lọ́mọ sùn owó dọ́là nígbèrí ọ̀rí owó tó dòwó ẹrú kó tó wá dòwó ẹrú kó tó dòwó ọmọ. Ìran bàbá rẹ̀ ní tí ná dọ́là kò yìnbó tó kówó dé. Ilé Ìjẹ̀bú ọmọ ilé ni wà ọ̀rí Olúfúnkẹ́ o tún bá wọn tán ní Ìkòròdú ọ̀gá. Ilé ọmọ oríwù Ìkòròdú ẹ̀yin lọ máa mú létí ṣọ́ọ̀ṣì máa ṣe ìgbàgbọ́ rárá. Ọmọ ẹ̀lúkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́, ọmọ malẹ̀ tí ń fèlè jà, ọmọ aké nígbó kẹrù òbò nígbó, ọmọ aké lọ́nà kẹrù òbèrú ọ̀nà, ọmọ àṣàlẹ̀ ẹ̀jẹ̀ bí ẹni tí obìnrin rí. Ògùn aya ń bẹ nílé, ọmọ aya ń bẹ lọ́wọ́ òde bàbá tó bí wọn. Ẹ̀yin ló ní sùn mẹ́fà nílé, méjì jíjẹ méjì títà ní. Èyí tó kù náà fi ń bùsà tí ó léyìn. Orí ẹ̀lúkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́, irúnmọlẹ̀ tí ń fèlè jà. Ààyè ló gbà yín òun ẹni wíníwíní. Ọ̀pá kọwọ́ sọ́dọ̀ máa lágẹmọ mẹ́rìndínlógún. Ètí gbà wọ́n ọ̀rọ̀ lọ́jọ́ ọjọ́. Ọmọ ká fọwọ́ wa ká fẹ̀jẹ̀ wáyé. Ká kó gèdègédé ọwọ́ wa gbọ́dọ̀ náà ṣẹ́rí. Ẹ̀yin lọmọ wájú ọlọ́wọ́ tí ń sowó.
tí ń sowó ẹ̀yin ọlọ́pọ̀ tí ń ṣe ìgbára ẹlẹ́gẹ́ ògèdègèdè ọlọ́pàá tán yẹbẹyẹbẹ lójú mi ọmọ oníwẹ̀ ní kóró ìwọ lọ́mọ ṣàgọ́ ẹ̀dùn ọmọ mi ńlá tí ń sọ̀bà omi kérékéré ọmọ àgbà ńlá tí ń búramúramù ni wọ́n pèrè àwọn bàbá tó bí ọlọ́mọ ọ̀rí ìwọ lọ́mọ ojúkójú òjòjú ìpín ọ̀rí ìwọ lọ́mọ kù sanwó ẹ̀rù ọmọ pápá musari mẹ́rin ní tìpín méjì ní tèèyàn yanbi lólu ọmọ lérí ogun ẹ̀yin lọ́mọ ẹlùkù mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́ ẹlùkù mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́ ẹlùkù mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́ ọmọrùn mọ́lẹ̀ tí fi lè jà. ayé rẹ̀ dẹ́yìn àgbégẹ́gẹ́ lẹ́yìn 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 olówó mọ́wó kó bímọ lé mọ́ kó tún ra mọ́tò mọ́ mọ́tò ayé rẹ̀ dẹ́yìn àgbégẹ́gẹ́ lẹ́yìn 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 olówó mọ́wó tó bímọ lé mọ́ kó tún ra mọ́tò mọ́ mọ́tò ayé rẹ̀ dẹ́yìn àgbégẹ́gẹ́ lẹ́yìn. Olúfúnkẹ́ Olúfúnkẹ́ ìyá mi ìwọ ló ń sọjọ́ bí lóní kórì jó pẹ́ láyé o nínílé bàbá kà mọ̀mọ́ ní ti ìyá láyé jẹ́ sáré délé ìyá rẹ̀ Ìjẹ̀bú-Òde ilé àmàrà òde ọlọ́dún pupa ìyá ni wúrà bàbá ni díngí lágbára lọ́rọ̀ àbí ọba tó dá mi tó dá ọ díngí wa ò ní fọ́ wúrà wa ò ní wọ̀ mi mẹ́bí ìwọ lọ́mọ onímùkù àṣàyàn ọmọ kábọ̀ balógun ẹ̀yìn làkùn mọ́nú òun gbẹ̀dín ọmọ olówó tó jèyè méjì ìran bàbá ìyá tó bí ọlọ́mọ sọ́ọ̀nì gẹ̀ẹ́sì lọ́kọ́ba kékeré Jẹ̀bú owó ni àgbà Jẹ̀bú owó ni ìtọ́ Jẹ̀bú owó kẹlẹ̀bẹ̀ Jẹ̀bú owó ìgbẹ́ Jẹ̀bú owó mélòó ló ní ọkọ̀ mélòó ló rà láyé ilé mélòó ló kọ́ tó fọmọ Jẹ̀bú-Òde ṣeré gbogbo Jẹ̀bú tí mo mọ̀ gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ní fowó dára òótọ́ ni wọ́n sọ pé òótọ́ ni wọ́n sọ pé Ìjẹ̀bú kan pẹ̀lú ẹ̀rọ mẹ́fà ni wọ́n sọ àmọ́ sàṣèyàn ló mọ̀ pé sàṣèyàn ló mọ̀ mọ̀mọ́ pé owó níbẹ̀ nínú ẹrù Jẹ̀bú mẹ́fẹ̀ẹ̀fà ìwọ lọ́mọ sùn gbówó dọ́là nígbèrí ìran bàbá ìyá tó bí ọlọ́mọ ní tí ná dọ́là òyìnbó tó kó dé òyìnbó kówó ń dé tán lówó ìyá wọn pọ̀ jaburata ọ̀rí ó tún bá wọn tán ní Ìjẹ̀bú-Mùṣín Olúfúnkẹ́ ilé ọmọ ní Mùṣín àjínà ìwọ lọmọ ní Mùṣín ànádòrú ilé ọmọ aláàrẹ̀ yá mi òkú ọdún òkú yẹtún láyé ọ̀rí aṣọdúnmọ́dún làwọn aṣọdúnmọ́dún aṣòròmòrò làwọn aṣòròmòrò wọ́n lọ́dún onídùn kàmọ́rọ̀ mọ́bí lórí àtẹ kórìjọ pẹ́ láyé o kàkà ká dínà màgbára láyé àwọn lànà fún ni ọ̀nà òmọ̀lá fún ọlọ́jọ́kọjọ́ ire gúúsù ire àríwá ìlà oòrùn pẹ̀lú ọ̀rẹ́ a máa jẹ́ tirẹ̀ tọkọtọmọ tẹbí tará ọmọ aráyé tó yóò nífẹ̀ẹ́ gbà fún ọ ló ń jẹjẹ Olúfúnkẹ́ o aya Báyọ̀mí ìyá Olúwayẹmí sí ìyá Olúwaṣeun ẹ̀gbọ́n gbẹ̀mí nìyí ni big mummy fáwọn
ìbejì rẹ̀ ń kọ́ ṣé ń bẹ lálàáfíà ra òkú ọdún o aṣọdúnmọ́dún làwa aṣọdúnmọ́dún níre níre lọ̀rọ̀ rí ọmọ jẹ́ iwájú iwájú lọ́pẹ́ bí ti ń rẹ́ sí ọ̀rí ọ̀ní ìrẹ̀lẹ̀ lágbára ọlọ́run Adékúnlé Adékúnlé ló pè mí lórí aago tó ní kí wọ́n kórì kí ìyá òun olómọ rírì rẹ̀ olóńfẹ́ dúpẹ́ olóńfẹ́ dúpẹ́ pẹ́ òkun gbogbo oríire ọdún olóòní tètè kú òun ti rójú ọ̀la lójú rẹ̀ má bá níta ló ń kórì kí yín ẹ má wí fún wọn pé èmi làrẹ̀ mú ọ̀gbìn ọmọ Olúfádé o sọ̀jẹ̀ mọ́ bọ̀jẹ̀ jẹ́ ọmọ arẹ́kùn sí mọ́ délé ọkọ̀. àwa mi lọ bólóde ṣòde àwa mi lọ bólóde ṣòde àwa mi lọ bólóde ṣòde òde ire. àwa mi lọ bólóde ṣòde àwa mi lọ bólóde ṣòde àwa mi lọ bólóde ṣòde òde ire. ó ti yá o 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 òde ire. ó ti yá o. òde ire.